Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo ilẹ̀ láàkì, gbogbo yín láàkì. Láti Yoruba Gidi, gbogbo yín láàkì o. Láti Yoruba Gidi, ẹ kú ọdún o. Ọdọọdún ni sápọn rú, ọdọọdún làgbàgbà ń rú, ọdọọdún làgbàgbà ń rú o. Ọdún tuntun, ìgbéga tuntun, àlàáfíà, ìdàgbàsókè, àìkú. Baálẹ̀ ọ̀rọ̀ làwa ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀ ní tiwa. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo ilẹ̀ láàkì, gbogbo yín láàkì. Láti Yoruba Gidi, gbogbo yín láàkì o. Láti Yoruba Gidi, ẹ kú ọdún o. Ọlákúnlé mo dé, ọmọ yín ti dé, gbogbo ọmọ Yorùbá ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re o, ìfẹ́ tí ẹ ní ga mo mọ̀re. Ẹ̀yin ṣálọ́ Ọlọ́run ń lò fún wa lórí ìkànnì wa Yorùbá Gidi. Gbogbo yín láàkì, ibi tẹ́tí mọ́ owó kò máa ní tán bẹ̀. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun gan. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti London, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Germany, gbogbo diaspora ẹ ṣeun gan. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo ilẹ̀ láàkì, gbogbo yín láàkì. Láti Yoruba Gidi, gbogbo yín láàkì o. Láti Yoruba Gidi, ẹ kú ọdún o. Àṣebà ọba tó láyé o. Ìbà Olódùmarè ọba mi àríra àlá àbẹ̀sílùkiri bí àjèrè. Ọba tó dá wá sí o. Mẹ́bọ̀hún gangan la dúpẹ́ fún. Yoruba Gidi máa ń dúpẹ́ o. Ibi ẹ̀sìn wá dé lónìí ó kọjá òye ta wá gan. Adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun. Ẹ̀yin tí wà nílé lóko adúpẹ́ gan ni o fún àdúró tí àkìyàn o. Èèyàn bíi ti ń ṣọ̀wọ́n ọlọ́ngbọ́. Ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣọ́bọ̀. Àṣẹ iṣẹ́ àmọ́dún kojú máa rọ́dún. Ká má rogun wàhálà kájọ fáyọ̀ ṣẹ́dún. Pẹ̀lú ire owó ọmọ àtẹ̀mí gígùn. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo ilẹ̀ láàkì, gbogbo yín láàkì. Láti Yoruba Gidi, gbogbo yín láàkì o. Láti Yoruba Gidi, ẹ kú ọdún o. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo ilẹ̀ láàkì, gbogbo yín láàkì. Láti Yoruba Gidi, Ẹ kú ọdún o. Yoruba Gidi TV. Ẹ máa ṣe ilẹ̀ ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀, ẹ padà síbẹ̀. kí ló ṣẹlẹ̀ gbogbo? Ẹ padà síbẹ̀. Ọmọ mi ní ọ̀nà fídíò léwó ní. Ṣé bẹ́ẹ̀ náà máa tẹ̀ rìkọ́dù ẹ máa bọ̀? Mo sì máa wá, máa sáré wá. Ẹ kọrin sí kámẹ́rà. Ní òfin nǹkan o. Ó yá. Olú ẹ̀kẹ́ sáré wá pàdé o. Àlàáfíà, ìdàgbàsókè, àìkú. Baálẹ̀ ọ̀rọ̀ là ń fẹ́, baálẹ̀ ọ̀rọ̀. Tó bá dùn sí fún ọ lónìí. Bàbá kú ọdún, màmá kú ọdún, gbogbo ilẹ̀ láàkì, gbogbo yín láàkì. Láti Yoruba Gidi, Ìyá máa jó. gbogbo yín láàkì o. Láti Yoruba Gidi. Gbogbo yẹn sọ pé ẹ kú ọdún o. Ó yá sọ báyìí. Ẹ kú ọdún o. Ó yá tún sọ. Ẹ kú ọdún o. Ẹ sọ bẹ́ẹ̀ again. Ẹ kú ọdún o. Ẹ náwó ẹ wo kámẹ́rà. Ẹ kú ọdún o. Ẹ sọ again. Ẹ kú ọdún o. Yoruba Gidi TV. Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ìbẹ̀lẹ̀ wà yìí máa subscribe sí, subscribe, tẹ subscribe sí. Yoruba Gidi TV.